Adegbaya Adesanya Adebeji, the first and the only blind graduate of Yoruba language in Nigeria from Obafemi Awolowo University, Ile-Ife. I graduated 2016, but yet with no job to date. So I put across this SOS message to all well-meaning Nigerians and the passionate ones across the globe to help me with my dream job at BBC Yoruba Service. My CV is there at their Lagos office and I've applied several times online to no avail. I will also appreciate any God-sent and passionate individuals who can sponsor my Yoruba app, which the groundwork and researches are ongoing, even as a blind that I am. It is a one-stop Yoruba app that will serve both the academics and every interested individual at home and in the diaspora. Here is my telephone number. +234 80 33 21 5005 +234 80 33 21 5005 Thank you. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. Make a way for me. He will be my guide. Adegbaye Adesanya Adedeji loruko mi. Emi ni eni akoko pelu ipenija iriran ti o keko gboye imo ijinle lori ede Yoruba lati ilewe giga Obafemi Awolowo University Ile-Ife. Ti mo si je okan soso akanda nipa ti oju ti yo ko irufe eko yi ni Nigeria lowo bayi. Mo ti pari lati odun 2016 sugbon titi de akoko yi ko si ise kankan ti mo ri se. Eyi lo je kin kegba jare si gbogbo eyin tolorun le lo fun mi nile yi ati kakiri agbaye lati se atokun mi fun ise to je ayo okan mi ni BBC Yoruba Service. Mo ti fi iwe wa se sowo si office won to wa ni ilu Eko. Bee ni mo ti gbiyanju lori takun ayelujara lopo igba sugbon to je wipe pabo lo ja si bakan na ni mo fasiko yi paro wa si gbogbo eni tolorun se ki ola fun lawujo ti won si ni omi aanu loju lati sapateru app Yoruba ti mo sise le lori lowo pelu ipenija iriran mi eyi ti yo fun gbogbo awon akeko ijinle Yoruba atawon to ni fe si ede Yoruba lanfani si ohun gbogbo to jo omo Yoruba loju kan soso eyi ti ko si iru re tele ero ibanisoro mi re +234 80 33 21 5005 +234 80 33 21 5005 Ẹ ṣe odúpẹ́. Fẹ̀sìn ni ó yé mi yé pé, ọjọ́ òní bá tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára. Ẹni tó gbé máa sọjà lórí káwá wo dí o, ẹwà wáyé akẹrun tán ògiri ti lànà. Ẹni tó gbé máa sọjà lórí káwá wo dí o, ẹwà wáyé akẹrun tán ògiri ti lànà. Ẹwà wáyé ọ̀dàlẹ̀ àti dálẹ̀ wọn yóò nira òye olùgbò akẹrun tán orí ọkẹ rẹ kò kò láwo. Ẹni tó bí máa sọjà lórí káwá wo dí o, ẹwà wáyé akẹrun tán ògiri ti lànà. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bí tẹjọ ajáò àrú awíkunkun aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ọmọ tánà tí ó dẹjọ́ kakúkú lu ọmọ òun lálùpá ọ̀kẹ́rẹ́ kábíyèsí olùgbò ti jẹyìn ó ti suha ajẹ́ ọba akẹrun tán ti pàbẹ́jẹ́ ó ti dópin ẹran jíjẹ gọ̀gọ́ olùgbò ti ń kábí ó ti ń káwùsá ọjọ́ pẹ́ ọfẹ́ nu kan odi ẹyìn yọ ìyá pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ta lẹni tó fún kábíyèsí olùgbò ní màrán o níbo ló ti rí ìtàn tí ń gbé kiri ṣé fẹ́ jọ ní ilé ìfẹ́ ni kí ló fẹ́ gbà nínú ìtàn tí ń gbé ká kí lè rìn tó fẹ́ jẹ nínú sísọ̀kù sórí àpèrè oòdua àti orírun gbogbo yorùbá délé dóko ìdówó gbẹ̀yìn ọ̀rọ̀ kó tó bẹ̀rẹ̀ sọba akẹrun tá ò lóní màrán gidi ni kí ló dé tí ò pèrè ìlú lórí ládéládé lásìkò ọba síjú adé olóbùsẹ kejì ńbọjú náà lè wùrà ń hurun mo ti rójú olóró sí ojú tó bá dilẹ̀ ní rorí ọ̀sọ̀ bó o bá ń wojú olóbùsẹ kejì ẹ̀rí ogun ẹ̀bì tí kí mọ́ péré bí ẹni pé èèyàn ń wojú àjànú ni ọba adéyẹyẹ ni ìtàn ògún wùsì tó sì tún wá pẹ̀lú àlàáfíà ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan ọmọ òdòdó wa ẹ̀tún ní kò fò kó nì sóńlẹ̀ ẹni ó ṣe bí àsán ẹni kò sá ó mu pa ẹni tí ò sì rárá ń kọ́ o ṣé kò ti kẹ́rin àsámẹ́
egun. I wonder o. Oba Akinrun ta o se wo eta yi jade se. Oba Nugbo. Laye Oba Siju Ade Olobo se keje. Lodoku. E ti ro pe eni a le mo la le de mo. Wo wo baba mi be. E koko ti mo pe Oba Adeyeye ni Itogun wo se oni be nikan ja. Oja ja le keje. PC ati Amoni lo gbe lowo nti e. Alabi baba mi pa wo. Akoda aloro aro lenu bi tejo. Kabo. Iroko lo mese egun ide o ma la. Ani ba mo la jo se. Eni Oba mo la kan bi oni fi gbe mo me. Koko be. Se ba mo ba teru Akinrun tan daada ni. Baba Nugbo. Omo ti o omo mere tutu ma. Odun ma won obi e. E mo we pe odale ni lati le. Odale ba. Ko sese mo dale apere odua. Ti senu. O si be laye Oba Siju Ade Olobo se keje. O ti o. Oni ni won si fe di odale sita. Fedi asaye. Ke le roju aye Akinrun tan daada. Akinrun tan ma daba. Mo ro mesoko. Eh. Oni eyi ti mo mu lowo nko. Yo so ni o. Na so. Odi dada. O kan ti nbe lowo alabaun ta won ni. Ko se gba. Akanda aloro aro lenu bi tejo. Ola ba gbo ki ba be. Oni waraka ni mi. O je bi e. Oju a ma ti mi kin to gbe nkan je. Saki o. Mo ba se si wa geje. O ti di si e. Oju a ma ti mi lati po se le pada. O ke le to bo senu abo larin wa. Eh. Igbo aworẹ lowo. O ti da je pe mi. Agbawo le nti serin ni. Akanmo le nti kan. Eh. Pasan merin mo re nitori alasejo Oba Akinrun tan. Baba dara. Meje pere mo se lo ninu e. Ti tin gba jido gido. Eketa ati kerin. Ara ta lo fe gbo si oja re. O gbodo gbo si ara re dandan. Ba ba le gbo ni. Ka le wa gbo dekun fun eni to ba tun fe san soru e soro. Kojo waju. Abi olowo po ko banu je. Ta le ka ni omi to rori eni kan lo ngo yo mu. Se bi banu te mo. Tete pe isale re nko. Ta ni ko mo. Oya Ba Akinrun tan. Won ti kilo fo Ba Akinrun tan ko gba kilo. Ko gbo. Se ni ngoge orun ti n ta ku won le. Ko fe te na ni. Se ni ngoge orun ti n ta panpa. Tete tin wa lo. Aja to ba fe sonu ko ni gbo fere. Ta ni ti gbogbo eyan ba n soku sori apere odua. Eh. O ye ki Oba Akinrun ta oku sibe ni. Abi na. Tori pe iba ti royi Oba je. Baba baba mi. Ti ki ba so ni ana. Jegbere bi ati akun. Olubuse. Oba Siju Ade Olobo se keje. Kabiyesi o. Eri ogun ebi ti ki ma pere. Baba ga lo gugu be. Osun mo le sun me ni. Eh. Okun ma lo soku mo lata. Baba mi nu. Oba Siju Ade lo je royi Oba je. Ile re o. Ede ni pe won ti pe lopo igba ko wa joba ti o wa. Okay. Bunkrin ti se ti ko se ni medu lo blagata. E mo fọ pe kokom. O wa di lojo kan ojo kan. Eh. Akanda o di lojo kan ojo kan. Ehun o. Sori ti o gbe ni ni gbe alawore ko ni. O ti ijọba ni. Oba teru Akinrun tan fe ririn ajo. Inu agogo deli. Lo si London ni time yen ni. O ti je ngba na. Ko ti ijọba. Eh. O ti wa ninu first class cabin ti n reti ke plane ni o gbera. Gbera. Announcement ba de ti gbo gbogbo everybody. Pe kini. To wa ni British Airways Council. Pe ki awon passengers yo ma binu. Ah ah. Delay kekere ma waye o. Kilode. Tori pe oni ti le ife. Yeah. Oba Okun Ade Siju Ade n ba plane yen lo. Oni. Inu ti n bi Oba teru Akinrun tan. Pe kilode. Peru nonsense wo le yin gan. What nonsense. Oku te ki se teni ojo tofo. Abi. Oku se papo mo yawo. I wonder o. Oku ore te o ye ki yawo re sosi. Ona wo yato. Se o wa ma fu owo lorun ni. I wonder o. Business meeting lohun ba lo. Eh. Why ti Oba kan se ma da ohun duro. Baba joba lo. Bati. Bati. Amase. Ko ni choice. Kilo se. London ki se bete eyan le binu lo. Eh. Ogba kamu se be to wa lai we nkan kan. Oladun nbe. Ni jagun la bi bayo. Eh. Oloro yo lo kan so. Baba mi o. Oba Okun Ade Siju Ade Olobo se keje. Kabiyesi o. Ni gbogbo airport to ba daru godogodo. Baba de baba. Ni gbogbo ile ba nro keke. Kekekeke. Lai ki se president. Ah ah. Lai ki se queen of England. Eh. Làwọn obìnrin kún lẹ̀ wọ̀ wọ̀ wọ̀. Ṣé bàbá mi o. Ìdọ̀báyé ọkùnrin lọ bí ọlá Ọlọ́run. Kábíyèsí. Àwọn ọba tí ń tẹ̀lé Siju Ade lọ ìlú Èbó ń wórí. Eh. Àpọ́nlé àti iyọ̀ ń kọjá àfẹnuròyìn. Ó kọjá dáadáa. Ìlórí Oba Akinrun tán dìde gàyìn níbi tọ́ wà. Orí ẹ̀ ń wú. Ara rẹ̀ ò lílẹ̀ mọ́. Peso. Àpọ́nlé ọba tó báyé. Àgàgà tí èèyàn bá tún lówó lọ́wọ́. Lèmi wá gbóúnjẹ alẹ́ tèmi fó lógbò jẹ. Ìdààmú bá Frederick Akinrun tán lójú ẹsẹ̀. Ṣé bọ́mọdé ọba dúnkù bá bẹ ẹlòmíì. Iné pé kò sóko bá bẹrin tó tó ti bàbá òun. Gbàgbé o kójọ kọ́lá. Ọmọ mẹ́ra tì. Àbò lélẹ̀ mọ́. Lọ́ba bọ́ ẹ̀wẹ̀ gbéraga jòrò. Ó rè é kí Oba Siju Ade lórí ìjókòó tiẹ̀. Ṣé bàbá mi kábíyèsí. Bàbá nírọ̀ ni kọ́ jáde kọ́ wá wí fún mi. Wọ́n máa sọ báyìí báyìí. Ọ̀rọ̀ tó bá dáni lójú kìí kọ́ ni létí. Bẹ́ẹ̀ni ṣe rí. Akinrun tá dọ̀bálẹ̀ gbalaja. Wọ́n fẹ́. Ó ké kábíyèsí. Tagbọ́tagbọ́. Ó wá bẹ̀rẹ̀ ìbéèrè apọ̀dà kan. Pé kí ni. Kábíyèsí sà. Èmi ni Oba Teru Akinrun tán.
mo se ni gbagbo pe oye ke mami nibo oba si ju ade ni yin baba mi wi egun mo ni eyan megun eyan melo mo fe mo kan ni mo le se fun o oba ti ni emi o mo pe ipo oba lagbara gan o especially te eyan ba don lowo lowo won ti pe mi lai mo ye igba ke kin wa joba ilu mi but emi o da won lohun tori business mi atawon kankan ti mo nse yin baba mi wa ogbo ibere ti seju ade bere lowo lowo aye ni kini ku alase e lolo ni lowo business mi ro lo ti se and again ke lo ro po je gan ti an fi npe o pe o wa joba nle ko dari awon eyan re to si ngoge orun o mo pe pelu owo ati oro re to ba joba o le so ilu re di alijana ore le lati mu egbe aye ederun ba awon eniyan re ndo je mo wi pe bi mo se wa yi mo se business mi lo ti nkan ko se gbora won inu akirun tan ba je gidigidi pe ohun ti so anfani banta bantanu ede ne pe leyin igba ti an ti pe to ti lohun ojoba gbogbo lo ti fenu ko won ti fi ma fi mi se bi joba rewe si ba lokan loju ese si ju ade ri pe o ni da mu okan o ba bere lowo re o si wo lati joba lori ere lo ti dahun pe bene otun oro bale ade tan o mo we pe pelu ipo ati agbara onirisa kaka ki gbajumo ojo poro eni ti yo pa konko fun yo yoju sode o parin ajo business ti nlo ti business meeting were wo akire fun ta le meje igbawo lo ntun le ri oba olobose keje ba soro gbo ore se were o busogun ologbe ewo lo fe gbe ti e kale ori san mi osan gi ori gbada o gba to wo e o ton re ni egun le lo oji lo njeje njo lo to fe jere arorun ninu irin ajo ohun o ba bere si ni tele si ju ade kiri nilu oba ninu irin ajo ohun ni won ti se awon bata kan ti won customize won ko oruko awon kabiyesi wonyi sori re 250,000 naira ni won se eyo kankan bi kaluku ba ti lowo lowo si ni awon oba kan se kankan awon kan se meji meji eni ti yo se meta eni ti yo se merin akanda mo ni bato n lowo to ba fe jiyan but ngo ni fi sita nitori oruko ori re yo ti mo oba to sota ye fun mi mewa eru bata na ni oba okun ade siju ade olobo sese me dogo eru e lo ba kirun tan fi gberaga se oba teru o wa lorin meji ti ko si seju ade le ti mo ni London ju orin be yo se re ko oba gba pada lowo ma fun mi se gbe lo oni ana si se lere fun be lo mu ileri ese pelu iran lowo olusegun memeko won le oba ade banjo ma fun mi se bi ko lori alefa ye ni lo lede si idajo ile ejo to gaju ki oba teru akirun tan o to wa joba eyin ro wi pe ojoba ohun se le ni oba to je ti gbogbo ilu daru wahala ti jagban bele won dana sun le won si n para won ijagban to sun more than 20 houses nina wahala to sun egberegbe milionu kalu mani de ti won dana sun gbogbo ilu wa ninu si balasi bolo oba kirun ta o teru to le duro ni ugbo igboko da lokoko lo ri ko palace si igba ti nkan role daada lo to pada wale seru e lo wa ye ko lenu oro abi se bibi ti eyan ba ti we lo ye ko ti romi ara leni to ye ko ma ja ye oba re labere were were ko rora maintain local champion re ko wa si fe di ara re si tabi o ta lo ti ko lu oni risa ki lo de to fi so ko sori apere odu e ki la kirun to da le fi se so re fun si ju ade olobose ko si ba ti le se fa ko mo wa ikura ko si ba ti se bolo ti oni sanya nta ba ti ma se be dani re bi a fun ikun pelu epa gege kabi e si ni e ti se mr ikun won ni gbogbo epa elepa lo ti je tan nu oko ikun ni ko lo ngo gba yan lowo ogun adurun mani o bi emi ba ti n lo jeje jeje ti mi
epa o kan sa dede ma bo se mi leke ni o atoju somo e je pe ipo leyin agba lo wa laro ba kirun tan be ni na tori pe ege odare lo be eje ba be ba de fi manu agolo yo pada ru jade ehun o iso to ba fe teni ba fun di ma yo gbeyin yo be ni no akanda aloro ro lenu bi tejo ba bojo ipada boran miyan irun male ajawo aru awikun ko asoro lojo oloro oba teru akirun tan dale oni ana o se fe gogojo olore ojo bele fun pe nibi to dale ohun de o ti fe ba yawo oba sejo ade olobo se mu nkan po re mama pe yo ya o lenu olori yin international standard fashion outlet oni ma ran gogbo aso to ba sejo ade olobo se nwo kiri a si ma ran so fa awon oba alade nla nla nle yoruba ati kakiri orilede nigeria olugbo ni ki olori o wa gba contract nigba yen ni lo ba nawo ife ikoko so lori iyen fi benu dele lo salaye fun kabiyesi kabiyesi oba olugbo se ba gbagbo akirun tan o se yi tan lai lai won gbodo ri oniregberegbe ile ife gbogbo bi tan ba se ti pe mi se laye o gbodo sinawo be bi an tun se banish olugbo ni le ife lekeje nu ki wa lo ye ko se lasiko yi to ye ko ya ni lenu abi eni to tori eko e lere to gbomo leti e mo pe bo ba se ran oya yo lu omo na pa ni won lomo re ni o gba nko ori beje mo ba so mo ta re nko alupa moku aluwo alupa bi ejo eje lo ba fi se eni to ran lowo to fi depo oba o to lo fe ba yawo e se wole wode egbe mbegbo abi tajumo gbelepo ase looto ni pe baba nbo made jesu loko gogore mu eni ni o ma wo eni to ra o sile loko ewun oba kirun tan ko awon youth ru e kanjo o so won di tog ni o so won di nuisance ati aya killers won ma tele encourage e lo se bekebe ti ba nlo won wa ko ibada sinu oko pelu opo nkan ja oloro tori mo ri nti awon oponu youth kan fi sita nipa re ona kakanfo awon youth ti olojo lani owo lo ba kirun tan fi ti won soro o o na loko apile ko fun won awon youth ti omo nkan kan won omo tan won o si ri aro ba e lara awon won yi na ni lo gege bi tog to fe gbe ide won opelope oba sejo ade olobo se gege bi mo ti so bo o ma ko awon tog won yi kiri bi oloselo ni but buti lojo buruku esu ma lo tori ta ba ni ogbo mi mo tun le bere gari die won ti ko iban sinu mato bi se won won fe re ko convoy ipade re lolopa ba da won do ni checking point won yenu mato won wo won ba iban repete ta fa ba logun ni IG commissioner ipinle ogun gbejo dede si oba kirun tan ta fa ba logun gbo nipa re won ni won gbodo da duro papa ere tete abuja ni ki won ma ku oro won bo won ba pale oba olugbo mo won gbe ra abuja lodo ta fa ba logun personal assistant ti e loran ti pe awon ni baba kan ni le ife oba gbodo ni risa lo o debe oba awon ijoye apa otun pelu awon ijoye apa se lori iyira nile ni nbebe ki won dakun dabo je ko ngoro ni risa o wa very very important gan o ki oro yi o to ba sori o ki baba to le won oba ko alaye pale phone oni ki ago mole o pe ta fa balogun lojo ese eni ti won gbe bo lodo re hun omo oba ni o asifi ko fi le ko fi ya mi ipata po gbere a gbodo po ma wo be dakun dabo ba n fi le won ba we fun ame bi oro yen ti lo ramale bi ekan ojonu ara wa tu olokunrun oba kirun tantan iso ni nso pale ife to gba iso ni nso pale ife to je olori re se bi won ni aja ki gbagbe olori eko ni pe agutan ki gbagbe ile ri boroboro aje po re ta se faja ti gbenu eyi ta se fagban o ti jodanu a se looto ni pe oba olori ko bo lara bo penu lejo be lo merin ni yala so akirun tan fi ti pati koko wa popularity
o funra re da conflict resolution settlement kale awon ninja o ko awon oba kan si abi ara re o fun won lowo lososu o si fun awon oba kan lowo gede won ti je dodo enu won o le so dodo mo akanda aloro oro lenu bi tejo nyeme gbokan oro konyo monyo mo fe soro o ye ki oba kirun tan se won impersonation tori pe eni ti olorun da kirun tan lolo nile ise ologun warrant officer 2 ni 1995 o fi ise ologun le lodun 1996 iyen ni supply and transport army headquarters to wa ni apapa Lagos driver lasan ni ninu ise ologun isi ologun tin gbe ban tabi to le face ija ibe lo ti mo ibe ti opa epo wa kaakiri o ni for pipeline ore si sagamu o n pelu awon omo leyin re ni won fo opa epo kiri ore depot laarin odun 1996 si 1998 wahala ti e ni won fi ti ore depot abibola loku soja ti fe ri $300 million ikojo lenu 1996 si 2019 lai jale o lo darogbodiyan le laarin ijo ati laje akanda mo wi tele pe oba kirun tan nikan ko lo fe dori itan kodo lara won lo ba de wale akanbi wa oluwo ofi wo ni mo nso nipa re to ni oba to ba wo ohun lo le fi jani ibekebe eni to ba ti e ti royun Fulani o ti mo pe funfun ni o fi be jade ngba eyin ti e ti n fira yin je mia ta fi gbe bonu ẹ tún fira yín jẹ igwe tá a fi gbé bọnu wípé àfànjáde sẹkọndù nìyí o àwọn Fulani ò tún nípa ẹgbàwó mọ wa lọwọ o ẹ tún lu ẹ tún bọ ẹ tún fira yín jẹ igwe à ń jẹ kuru ọrọ kọ tán ń lẹ ọba Adéwálé Àkànbí tún gbanwọ rẹ sínú àwo ó ń parí ìjà ni àbí ń dá sí ó ń kí ọba kírun tán lẹyìn nìyẹkẹ pé ọ̀nà mà láti fi ọba jẹ lókè òkun ẹ̀sìn ni gbogbo ọ̀dàlẹ́lẹ̀ yorùbá ò sí bọ̀ ewo tiẹ̀ tó wá ní tolówó ọ̀fọ̀wó òkúta ọ̀rọ̀ àwọn kábíyèsí wọ̀nyí ń bèèyàn nínú ó ń fi òbẹ́sẹ̀ rẹ̀ jẹ́ àgbákin bọ́bagún wà òfin yorùbá láàyè ó ní kójú ọmọ bá àti òbẹ́sẹ̀ rẹ̀ torí pé olùbàdàn ní kó chéǹjì ọjọ́ ìwúyè tí òun fẹ́ fi dá a lọ́lá ìyẹn àgbákin bọ́bagún wà òfin ìbàdàn láàyè ní èyí tó bófin mu tó sì wà ní ìlànà ó sì wà ní ìkáwọ́ pẹ̀lú agbára olùbàdàn bàbá wa kí ni agbára olówó ọ̀fọ̀wó òkúta ọba Adékúnlé Oyèlúdé láti fi èèyàn kan joyè ọ̀fin yorùbá land onírìṣà àtàláàfin ọ̀yọ́ nìkan ló nírú agbára bẹ́ẹ̀ kí ni ipò olówó ọ̀wó òkúta láàrin lọ́balọ́ba àgbákin bọ́bagún wà ọ̀fọ̀wó òkúta lọ lágbára láti fi òbẹ́sẹ̀ rẹ jẹ kí sí àgbákin bọ́bagún wà ọ̀fin yorùbá land kí ló dé tí òbẹ́sẹ̀ rẹ ń sunkún oyè kiri ṣe bí wọ́n ń foyè dá àyàn lọ́lá ni owó olùbàdàn kò fi òbẹ́sẹ̀ rẹ jọyè bàbá ni kò mú ọjọ́ ìwúyè míì ni o ó wá dàbí ẹni pé kò gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó gbé síwájú ọjọ́ ìwúyè gan-an ẹni wọ́n sì chéǹjì déètì yẹn òbẹ́sẹ̀ rẹ ni àwọn ti máa sọ invitation card ti wà ní pínpín àwọn ti sanwó ọ́ọ̀lù àwọn ti sanwó decoration àwọn wọ̀nyí ò sì ní dáwó padà olùbàdàn ni àbújá kan ò sí lọ́rùn ọpẹ o ìwúyè ò ní lè wáyé lọ́jọ́ tá a ti mú tẹ́lẹ̀ àfi ká yí ọjọ́ ìwúyè padà ọba rèé sábà olówó òwú kúta ṣe ìrántí pa ẹ̀fẹ́ fi mí joyè ńgbà kan tẹ́ ẹni tí mo bá ti rẹ́dì kí n wá a jẹ́ pé mo ti rẹ́dì o ojú ọ̀gbọ́dọ̀ tì mí o òbẹ́sẹ̀ rẹ̀ ń bẹ̀bẹ́ joyè kí ni ìṣòro àwọn ọba aládé wa gan-an kọ́lọ́ngọ́ sàánú wa ni o kò sí tí wọn ò lè ṣe nítorí owó kí ni pa òbẹ́sẹ̀ rẹ̀ nílẹ̀ yorùbá tí àgbà kin bọ́ba gúwọ́ fi yorùbá làǹdí fi tọ́ sí ẹ wí fún ọba kírun tá a sọ̀rọ̀ sọ bótò pé kó tilẹ̀kùn ẹnu ẹ̀ títí ayé àìnípẹ̀kun kọ́mọ kan ìdí nínú yọ o àsìkò tí gbogbo ọmọ yorùbá wà yìí ìrẹ́pọ̀ yorùbá ló yẹ ká mọ wà gbé ilẹ̀ yorùbá ó sì dàgbàsókè ló yẹ kó jẹ́ àkọmọ̀nà wa ìbéèrè kan bẹ tí mo fẹ́ ká
kábí sí o bá tẹ̀rù akẹ́rùn tán. Báǹbí ọ̀jẹ́. Olúgbọ́ ọ̀fùgbò láàrin. Ẹni lógún ẹ̀ lọ. Ta lọ́pàá ìyàwó àtọmọ kábí sí ìgbò tí wọ́n yọ lóye. Ṣé bàbá mọ̀ ń pa ẹ̀ ni? Adébáyọ̀ má fi mí ṣe bẹ́ẹ̀. Wọ́n bọ́ǹbù ìyàwó àtọmọ ẹ̀ mọ́lé wọn. Láìsí Boko Haram. Tó wà ní àkúrẹ́ olóyè mẹ́kùn. Ìyẹn ní nọmba 11 Road Q. Ọbaile Housing Estate. Olórí Ayọ̀dẹ́lẹ́. Ọmọ ọdún 84. Ọmọ ọbabìnrin Fọlákẹ́. Ọmọ ọdún 15. Adékẹ́mi ọmọ ọdún 12. Àti Adéṣeun ọmọ ọdún 8. Princess Adétutù má fi mí ṣe bí nìkan sọ. Òun lórí kó yọ nínú ewu. Torí pé ọ lọ sí Fiji ní tiẹ̀. Àwọn tó mú létí wọn ní. Iná ò dédé sẹ́yọ. Àwọn gbọ́ ìrú tó dàbí ti bọ́ǹbù. Ní dédé agogo méjì òru. Ọjọ́ kejìlá oṣù kejì. Ọdún 2011. Ẹyọ lóye. Ẹ sì tún fẹ́ pa á lápàrun. Because àwọn bomb experts. Ní Ondo State Police Command confirm ẹ̀. Wọ́n ní àwọn rí traces explosive. Adébáyọ̀ má fi mí ṣe bí ní. Pẹ̀lú ìwádìí tí òun ṣe. Wọ́n ti kọ́kọ́ pa ẹbí òun. Kó tó di pé wọ́n dáná sun wọ́n mọ́ ilé kalẹ̀. N ò pé kọ́ bá kírun tán fún mi lésì. Ẹ̀rí ọkàn ni mo fẹ́ kó ṣèdájọ́ lọ́kàn rẹ̀. Tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ. Mo kéde ọ̀rọ̀ mi bàkọ̀. Ẹ mọ̀ mi, mo tún lè fa ayọ̀ nígbàkúùgbà. Ẹ láìkí péèjì mi lórí Facebook. Àkàndá ọ̀rọ̀ àwí kòǹkò. Ẹ sọ̀sìkírábù sí YouTube channel mi. Àkàndá ọ̀rọ̀ àwí kòǹkò. Ẹ wà èdè Yorùbá TV. Akọ́mọlẹ́dẹ̀ Yorùbá TV. Ìkórìtà kò yé mi. Dùgbẹ̀dùgbẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ lọ́nà. Nípa ìran Yorùbá ẹ kú etí pẹ̀lú ojú lọ́nà. Orílẹ̀-èdè Yorùbá yóò tòrò mẹ́nẹmẹ́nẹ. Aájú wa ṣe o. Adégbáyì Adésọ́yà Adédèjì lorúkọ mi. Èmi ni ẹni àkọ́kọ́ pẹ̀lú ìpèníjà àìríran tí yóò kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ lórí èdè Yorùbá láti iléèwé gíga Ọbáfẹ́mi Awolowo University Ilé Ifẹ̀ tí mo sì jẹ́ ọ̀kan ṣoṣo àkàndá nípa ti ojú tí yóò kọ́ irúfẹ́ ẹ̀kọ́ yìí ní Nàìjíríà lọ́wọ́ báyìí. Mo ti parí láti ọdún 2016 ṣùgbọ́n títí di àkókò yìí kò sí iṣẹ́ ṣe ṣọwọ́ sí ọ́fíìsì wọn tó wà ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni mo ti gbìyànjú lórí ìtàkùn ayélujára lọ́pọ̀ ìgbà ṣùgbọ́n tó jẹ́ wípé pàbó ló já sí. Bákan náà ni mò ń fàsìkò yí pàrọwà sí gbogbo ẹni tọ́lọ́run ṣẹ́gi ọlá fún láwùjọ tí wọ́n sì ní omi àánú lójú láti ṣagbátẹrù app Yorùbá tí mò ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ pẹ̀lú ìpèníjà ìríran mi èyí tí yóò fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ Yorùbá àtàwọn tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá láǹfààní sí ohun gbogbo tó jọ mọ́ Yorùbá lójú kan ṣoṣo èyí tí kò sí irú rẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé +23 4 8 0 3 3 2 1 5 0 0 5 +23 4 8 0 3 3 2 1 5 0 0 5 Ẹ ṣé mo dúpẹ́. Fẹ̀sùn ni oyè mi yẹ pé ọjọ́ òní bá tilẹ̀ kúrò ọjọ́ ọ̀la mi á dára. God will make a way where there seems to be no way. I am Adegbaya Adesanya Adedeji, the first and the only blind graduate of Yoruba language in Nigeria from Obafemi Awolowo University, Ile Ife. I graduated 2016, but yet with no job to date. So I put across this SOS message to all well-meaning Nigerians and the passionate ones across the globe to help me with my dream job at BBC Yoruba Service. My CV is there at their Lagos office and I've applied several times online to no avail. I will also appreciate any God sent and passionate individuals who can sponsor my Yoruba app, which the groundwork and researches are ongoing, even as a blind that I am. It is a one-stop Yoruba app that will serve both the academics and every interested individual at home and in the diaspora. Here is my telephone number. +23 4 8 0 3 3 2 1 5 0 0 5 +23 4 8 0 3 3 2 1 5 0 0 5 Thank you. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. Make a way for me. He
closely to his side.